aso funfun ni oju ala ti eyan ba lala wi pe ohun rira ohun ni oju ala ohun wi pe ohun wo aso funfun tabi ti eyan ba lala ti o ba wo aso funfun ala yi pin si ona to po itumo ti ala yi nse afihan fun yin ni wi pe eni na je eni to ma ni ifokanbale ni ile aye eni na je eni apesin eni ti awon eyan ma ma pe ti won ma ma sin eni to ma ni omo ise repete eni to ma pada ni ifokanbale ni ile aye ohun ni afihan ti ala yi so ti eyan ba lala wi pe ohun ri aso funfun ni oju ala tabo lala wi pe o wo aso funfun ni oju ala ala yi nse afihan fun e wi pe gbogbo isoro to nla koja o si ma pada bori isoro yen okun e de si ma pada bale ni ile aye ala yi nse afihan wi pe eni na ma pada ri igbega lenu ise eni na ma pada ri idunnu o de ma pada ri alaafia ti eyan ba lala wi pe ohun wo aso funfun ni oju ala re tabi eyan lala wi pe ohun wo aso funfun ohun ri eni to wo aso funfun ala yi tun le ma se afihan wi pe omo elegbe ni eni na o sese ki eni na je egbe omo alaje tabi ki eni na je egbe omo omi aso funfun ni oju ala to dara ni aso funfun ni oju ala rere ni aso funfun ni oju ala ifokanbale ni ti eyan ba lala tori aso funfun ki onitorun gbiyanju ko ra aso funfun ko ra opa marun ko gbadura gbogbo to ba fe si ko da aniyan si ni ojo ti onitorun lala yi lo gbudo ra aso funfun yi ko gbiyanju ko ra opa marun ko lo gbe fun onibara ko fi se itore anu fun won pẹ̀lú ògo ọlọ́run gbogbo ohun tó ń mu ẹni náà lọ́kàn ohun ni ọba mi Èdùmàrè máa padà ṣe fún nílé ayé àlá tó dára àlá àlùbáríkà àlá ìfọkànbalẹ̀ àlá ìdùnnú àlá téèyàn máa látọ́ tó máa bẹ̀rẹ̀ sí ní ijó tó máa bẹ̀rẹ̀ sí ní gba ìlú ohun ni ìtumọ̀ àlá aṣọ funfun tí èèyàn bá lála aṣọ funfun ó túmọ̀ sí wípé irú ẹgbẹ́ tí ẹni bẹ́ẹ̀ bìlọ́ǹgì sí ẹgbẹ́ aláṣọ mímọ́ ni kì í ṣe ẹgbẹ́ aláṣọ pípọ́n ẹgbẹ́ tó dáa ni kò kí ń ṣe ẹgbẹ́ alákìsà gbogbo bí tí irú ẹni bẹ́ẹ̀ bá ń dẹ̀sẹ̀ rẹ̀ tọ̀ gbogbo àyíká bẹ̀ ni àlùbáríkà yóò ti máa bá wọn gbé ẹ máa fọ́lò mi ẹ máa fọ́lò péèjì mi láti máa gbọ́ àwọn àṣírí lórí àlá àti àṣírí ìràwọ̀.